I'm a man on a journey. Arìnrìn àjò ni mí. Mo ti fi ọjọ́ pípẹ́ àti ìgbà púpọ̀ rìnrìn àjò káàkiri. I've been to many places. And places that I've been to have been received with great honor. Gbogbo ibi gbogbo tí mo dé pátápátá mi ò tẹ́. Dípò kí n tẹ́, ìyìn ni mò ń rí kọjá sísọ. Ẹni gbogbo tó bá mi pàdé ni wọ́n yẹ́ mi sí. Ọ̀pọ̀ tí ẹ fẹ́ wà pẹ̀lú mi títí láéláé. Mo ṣalábàápàdé àwọn tí wọ́n fẹ́ dá májẹ̀mú títí láé. Májẹ̀mú títí ikú pẹ̀lú mi. Ṣùgbọ́n mi ò ta ìyìn mi fún ẹnikẹ́ni. Níṣe ni mo gbé e pamọ́ fún ẹni tí ọkàn mi á yàn láàyò. I went so far into the world. Beyond the seas, beyond the mountains. I met people of all colors. Mo máa rìn, mo rìn títí mo débi eyín gbé péjọ sí. I got to a place where tooth gathered. Bẹ́ẹ̀ni, eyín. Ìjọ́ tí mo rí àwọn ẹ̀dá yìí, mo gbà pé Elédùmarè mà kú iṣẹ́ o. Ẹ̀dá eyín ni wọ́n rí báyìí lọ. Ẹ wò ó, ohun mo rí kọjá sísọ. I was sitting looking at all this creation when my eyes locked with that of a distinguished personality. I saw a creature different from others in looks and in character. Ẹ wò, gédégbé ẹni tí mo rí yìí tàwọn yòókù yọ. Ẹwà rẹ̀ kọjá sísọ. Mo ti rìn káàkiri, mo ti rí ẹwà, ṣùgbọ́n ẹwà eléyìí tún yàtọ̀. Ẹ wò, àìrìnjìnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Àti pé àìdókò ẹlòmíì rí lápòkò bàbá ẹni ló tóbi jù. Ẹ wò, ẹwà ju ẹwà lọ. Mo wò níṣe mo lanu, mi ì lè gbára kúrò lójú kan tí mo dúró sí. I was just wondering, a creature this beautiful. Ẹ̀dá yìí rí bí mo ṣe ń wò ó, ló bá tọ̀ mí wá. Ó nawọ́ sí mi. Mo gba owó ẹ̀. Ló bá ní orúkọ mi ní Eyín Àrà. Mo ní Eyín Àrà. Ó ní bẹ́ẹ̀ ni, Eyín Àrà ni orúkọ mi. Má máa ṣàlàyé ara mi fún ọ, ṣùgbọ́n jẹ́ ká lọ sí ibi ijó. Bó ṣe gán mi lọ́wọ́ rèé o.